tèmi ní tòótọ́ ẹ jẹ́ á jáde láti lọ jẹun papọ̀ nínú fọ́nrán oníṣẹ́jú kan yìí. ṣebí mo múra tán lọ́jọ́ náà mo wá rí i pé ọmọ ló dùn tó báyìí ó yẹ kí n tọ́jú ọmọ. ni mo bá gbé mọ́tò tó rọ́mọ tó bá ṣiṣẹ́ déédéé ó yẹ kó lásìkò gbà. ni mo bá wálé oúnjẹ gbajúgbajà tá a mọ̀ sí Foodco láti gbìyànjú oúnjẹ wọn wò. lákọ̀ọ́kọ́ ná èrò ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ́jọ́ tá à ń wí kò tún wá síná gbogbo ẹ̀ bá gbóná riri. mo ṣàbọ̀ sídìí oúnjẹ mo béèrè bó ṣe ń tó oúnjẹ wọn wọ́n sọ iye ẹ̀ fún mi ọ̀tọ̀ níbi a ti gba tíkẹ́ẹ̀tì ọ̀tọ̀ níbi a ti sanwó ọ̀tọ̀ níbi a ti gbóúnjẹ. àmọ́ ká mọ̀ parọ́ oúnjẹ wọn ò gún pa rárá toró dùn gbogbo èròjà ló pé sí láì. tẹ́ ẹ bá fẹ́ jẹ gbádùn pẹ̀lú owó tí ò gún pa rárá mo fọwọ́ léṣẹ́ wọn sọ̀yà. ìgbà tí mo jẹun tán tí mo fẹ́ mọ́ lọ wọ́n mú náà ọ̀hún dé n sáà lè dúró torí iná. ni mo bá ra meat pie mo sì gbọ́ná lé mi lọ. ìyá yín rẹwà púpọ̀ fàwòrán. mo ti wà lọ́nà lé mi padà dún máa dán ààrẹ wo obìnrin. ìgò mi fẹ́ jábọ́ mo níbo kò ṣeé ṣe. ọ̀rẹ́ mi jáde lónìí lọ́nà tíntín owó iṣẹ́ rẹ̀ ẹ ṣeun tẹ́ wo fọ́nrán mi. ó dijọ́ mi ọjọ́ rẹ̀.